Mo dé nítorí adé mo bọ̀ tí nítorí àbọ̀ kódékódé ni à ń ta òkòtó. Mo tún dé lónìí àṣàmú ńkọ́ ọmọ ajẹjà bí onígèrè ọmọ ọkọ̀bẹjà nígèrè ọba gèrèjẹ ọbẹjà nígèrè òtún gèrè ṣe. Ìbàdàn ní Olúyọ̀lé ilé bàbá mi májàmájà dé kára wájú lẹ́rú ìlú òjò ìlú ìbíkúlẹ̀ ìlú ògùnmọ́lá olódùbí kẹ̀ríkẹ̀rí lójú ológun àbíjòkòtò ogóṣù mẹ́fà ńlẹ̀ aláró ọ̀gbọ́dọ̀ rẹ̀ ṣòkòtò ọ̀gbọ́dọ̀ sọnù. Orí ètò Yorùbá pọ́nbélé yín la tún wà lénìí tẹ̀síwájú lórí ìpìlẹ̀ kíkọ àti kíkà Yorùbá apá karùn-ún òní ajá sí lénìí. A ti bẹ̀rẹ̀ pẹ̀lú a b d e f g labadé ní apá kẹrin ṣùgbọ́n ká tó tẹ̀síwájú ní apá tòní ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi dẹ̀ mẹ́lé ẹ bá mi kí àwọn aráalé. Ẹ kú déédéé wòyí o. Ẹ̀yin aráalé à ń kí yín o. Ẹ ṣeun. Ẹ jẹ́ ká jọ ka abd hi lẹ́ẹ̀kan sí a b d e f g i ìdádàdúró sí nìyẹn lénìí. Ṣùgbọ́n a ó wá ọ̀rọ̀ Yorùbá tó bẹ̀rẹ̀ pẹ̀lú hi. A ti ṣe wàhálà títí a ò rí ọ̀rọ̀ kan tó kọjá Haúsá. Haúsá ewúbẹ̀ i Haúsá. I Haúsá. I Haúsá. I Haúsá. Àwọn ẹ̀yà kan ní Haúsá ní ẹ̀yà apá òkè ọya orílẹ̀-èdè Nàìjíríà. Hi ni ó bẹ̀rẹ̀ orúkọ tiwọn. Now ètò àtẹ̀lé i ó ní i. Kí ni mo pè o? I. I jẹ́ álífábẹ́ẹ̀tì fáwẹ́lì gẹ́gẹ́ bí e àti ẹ àti ha. Àwọn wọ̀nyí ni álífábẹ́ẹ̀tì tí a ti rí nínú ẹ̀kọ́ wa. Ení ni a ti rí ha, a ti rí he, a ti rí ẹ, a ti rí i, àti ìdébi hó àti họ. Àwọn ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ pẹ̀lú hi nìwọ̀nyí. Ìlú ẹwúbẹ̀ dòdò. Ìlú dòdò. Dòmí ìlú. Dòmí ìlú. Dòmí ìṣọ́. Ìṣó. Dòmí ìṣó. Dòdò ìsọ̀. Dòdò ìsọ̀. I ìgalà. I ìgalà. I ìrẹsì. I ìrẹsì. Ẹ já bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí. I ìlú. I ìlú. I ìlú. I ìlú. I ìlú. I ìlú. I ìṣó. I ìṣó. I ìsọ̀. I ìsọ̀. I ìgalà. I ìgalà. I ìrẹsì. I ìrẹsì. For the benefit of our English listeners that will be following us to learn the basics of Yoruba language, like I said, H or he is pronounced E in Yoruba, and the only word we can find at this time for that is Hausa. Hausa. But the next alphabet is he, which is one of the Yoruba alphabets. Now we have I, Li, U, Domi, Ilu, which is town. I for Ilu, town. Dodo, Ilu, drum. Dore, Ilu, tools. Isho, nails. Isho, shops. Igala, giraffe. Iresi, rice. We want to say it again once and for all. Please join me. Ìlú. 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 Ìṣó. Ìṣó. Ìṣọ̀. Ìṣọ̀. Ìgalà. Ìgalà. Ìrẹsì. Ìrẹsì. Ẹ jẹ́ ká tún jọ kà á lẹ́ẹ̀kan sí. Ìlú. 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 Ìṣọ̀. Ìṣọ̀. Ìṣó. Ìṣó. Ìgalà. Ìgalà. Ìrẹsì. Ìrẹsì. Ẹ gbìyànjú láti ka àwọn ọ̀rọ̀ wọ̀nyí kẹ́ ẹ sì lò wọ́n ní ọ̀rọ̀. Ẹ gbìyànjú nínú comment section kẹ́ fún mi ní àwọn ọ̀rọ̀ mìíràn bíi 5 àbí jù bẹ́ẹ̀ lọ tó bẹ̀rẹ̀ pẹ̀lú alifábẹ́ẹ̀tì hi. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nípìnlẹ̀ ọ̀rọ̀ yìí, ẹni tó bá mọ ọ̀rọ̀ Yorùbá míì tó tún bẹ̀rẹ̀ pẹ̀lú alifábẹ́ẹ̀tì hi kó dàkún kó fi sínú comment section
kẹ́ mo ṣe ń wí ẹ dákun ẹ bá like ẹ bá nífẹ̀ẹ́ ẹ bá pín ká ẹ bá share ẹ pàápàá jùlọ ẹ bá subscribe. Àṣàmú kan relé bàbá rẹ̀ lójúlé orí ọ̀lẹ́ ọmọ jẹjẹ bí onígèrè ní mí ọmọ kò bẹ́jà nígèrè ó bá gèrè jẹ́ ọmọ ó bẹ́jà nígèrè ó tún gèrè ṣe ọmọ agbẹ́yìn tó jù mẹ́ṣẹ́ lẹ́yìn ọrùn níjọ́ ọjọ́ sí tí ò jẹ́ ṣe Olúkòyí ó jí kọ ọmọ Olúkòyí dìde ogogbọ́ tó lọ́gùn ọkọ ọmọ Olúkòyí tọmọ Olúkòyí dìran ó tàbọ̀.